Káì, má gbé kúrò. Fídíò yìí kì í ṣe fídíò tó lè gbé kúrò. Ó máa ṣe ọ́ láǹfààní púpọ̀ púpọ̀. Àgbọn ni mo dìmú yìí. Àgbọn ni mo dìmú yìí. Mo fẹ́ fi àṣírí kan lẹ̀. Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn ènìyàn tiẹ̀. Nítorí yóò fún wọn mọ ìjìnlẹ̀ tòótọ́. Àgbọn rèé, o nílò láti sáré ká. Kàn bá mi gẹ́tà àgbọn kan. Ìwọ tí o ní àwọn aláàánú lọ́wọ́ tí wọ́n ríran rí ọ. Ìwọ tó jẹ́ wípé ẹ̀tọ́ rẹ á síta. Ìwọ tó jẹ́ wípé o ní àwọn ohun tó lè sọ ọ́ di ènìyàn ṣùgbọ́n o ò rí àánú gbà tí wọ́n lè fi ràn ẹ́ lọ́wọ́ láti lè jẹ́ kí nǹkan yẹn kó búyọ. Pàápàá jùlọ gbogbo àwọn tó jẹ́ wípé ẹni wájú ni wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣàdédé ni wọ́n rí pé nǹkan bẹ̀rẹ̀ sí ní fà sẹ́yìn. Àgbọn ẹyọ kan ti tó. Báwo ló ṣe ṣiṣẹ́ àgbọn yìí? Bá mi wá nǹkan kan kó bá mi fi ṣe gbogbo irun tí ń bẹ lára àgbọn yìí kó mọ́ dáadáa. Tó bá ti ṣe tán, lára àgbọn yìí wàá bá mi wá mákà blue. Wàá wá kọ orúkọ rẹ Lágbájá ọmọ Lágbájá. Tó bá ti wá kọ sí tán, lára àgbọn yẹn wàá wá kọ Holy Gabriel sí ní ọ̀nà 7. Tó bá ti wá kọ sí, wàá bá mi ka sáàmù 3 yìí sínú rẹ̀. Psalm 41, Psalm 51 àti Psalm 99. Sáàmù 3 tí wàá kà sí nìyẹn. Ẹ̀kan ni wàá ka sáàmù yẹn sí. Wàá dẹ̀ pé Holy Gabriel sí ní ìgbà 21 times. Àgbọn yìí ó fi rọrí sùn ni. Tó bá fi rọrí sùn, wọ́n máa gbé àwọn àlá ìjìnlẹ̀ kan wá fún ẹ. Fi tó àwọn tí wọ́n mọ àlá tú nítorí á tún ràn ẹ́ lọ́wọ́. Tó bá di láàárọ̀ kùtùkùtù kó tó bẹ́nikẹ́ni sọ̀rọ̀, gbìyànjú lú àgbọn yìí lórí ni o. Lú lórí kó fẹ̀. Wàá mú gbogbo omi àgbọn yẹn pátá kó tó bẹ́nikẹ́ni sọ̀rọ̀ láàárọ̀. Tó bá ti lú lórí, wàá dà àníyàn ohun tó fẹ́ sí. Tó bá ti wá dà àníyàn ohun tó fẹ́ sí tán, ló wàá ṣẹ̀ṣẹ̀ mú. Má jẹ àgbọn yẹn. Lọ fọ́ sí ìkóríta ni tàbí kó lọ sọ sórí àkìtàn tí ń gbọ́ rẹ̀. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, tí Ọlọ́run jẹ́ Ọlọ́run tí kò sì yí padà. Mo fi àṣírí ilẹ̀ tinútinú. Wà yìn Ọlọ́run lógo. Gbogbo àwọn tó ti gbàgbé rẹ̀ ni wọ́n máa rántí rẹ̀. Gbogbo àwọn ìkólọ tá ti gbà lọ́wọ́ rẹ̀ tí gbogbo rẹ̀ wá rí bákan bákan, gbogbo ìkólọ yẹn la dá padà. Iṣẹ́ rẹ̀ tí ń fà sẹ́yìn á bẹ̀rẹ̀ sí ní bú jáde. Gbogbo ìwọ tó ti lówó rí tó lówó mọ́, wàá rí pé a máa dá ògo yẹn padà. Ìwọ gan nípasẹ̀ àlá tó bá lá wàá mọ̀ pé iṣẹ́ tó lágbára ni. Ohun tí mo kàn fẹ́ ni májẹ̀mú iṣẹ́ yìí kó lè wúlò fún ẹ kó dẹ̀ lè ṣiṣẹ́ dáadáa. Bá mi share rẹ̀ fẹ́yàn 9 péré kó sì fi àdúrà ránṣẹ́ sí mi. I love you. Fún ìwọ tó fẹ́ pè mí sórí nọ́mbà mi 07016014790. WhatsApp nọ́mbà mi náà nìyẹn. God bless you. I love you.